and policy experts, analysts say that the figures should serve more as a warning signal than a definitive outcome. Speaking with Almond FM News, a policy and development expert, Dr. Bingbe Aderomu, explained that the projection does not automatically mean that the figures will come to pass, nor does it rule out the possibility of improvement. According to him, what is most critical at this point is the need for urgent and deliberate government policy actions aimed at preventing more Nigerians from slipping into poverty. So we may not accurately say one is wrong or one is right. They might both be right. The two sources might be right, depending on their indicator. But let us assume that the other organization, I think Price Waters, might be basing their argument or their speculation on macroeconomic indices, looking at what has those policies of the government translated to within the system, and the likelihood of income of Nigerians being very, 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 very low compared to their purchasing power. That's likely going to happen if, one, Nigerians are yet to address our consumption pattern. Until we have sustainable consumption attitude, we might not be able to run away from that. And when we don't consume what we produce, we only run after what we don't produce. It's likely going to happen. I think the government should take this speculation seriously to begin to look at policies that will be domesticated in all states of Nigeria in such a way that people can have improved affordability, in such a manner that a number of things are going to be produced locally. If our production has not improved, we are likely going to go poorer. You don't need a soothsayer. So I would think that the government, yes, might have been addressing the issue of inflation, but the production capacity of Nigeria as a nation should go beyond crude oil. We should begin to add values. And I think last month, the president declared something along that line, which Nigerians should wait for to materialize, and the government must make it work. If that is in order, I think the poverty scare might not be as serious as projected. On a household scale, he advised that average Nigerian families should explore ways of producing some of their own food as a coping strategy against economic uncertainty. For an average Nigerian household, what I will suggest is to look at the implication two ways. One, consumption. Two, production. An average household in Nigeria can begin to look at their consumption pattern. What do we consume? What is it that we can take as an alternative? What can we get locally? How can we make use of what we have to get what we want? That's the way we need to think. And then we must be thinking in a sustainable manner to reduce our wastages, not in terms of spending alone, even consumption. You might be very wasteful in consumption, of which Nigerians are noted for. So an average household should begin to see how they can reconstruct that lifestyle. Two, the typical Nigerian household should begin to look at what can I produce? What can this home produce? How many people are into production in this household? Even if it is ordinary vegetable that you are producing, it might not be in large commercial quantity, but at least that will sustain that household of the need for that product. And once those ones are taken care of, the basic needs,
I think a typical household will be able to get itself sustained in the course of whatever shake-up economically that we might be having. Analysts say that the projection should serve as a wake-up call rather than a verdict, noting that with timely and people-focused policies, the projected rise in poverty can still be reversed. They stress that the choices made by the government in the coming months will be critical in determining whether more Nigerians fall into poverty or begin to experience meaningful economic relief. Mosimila Diodu Ashuremekun, reporting for Almond FM News. Oyo State Governor Seyi Makinde has called for calm following an attack by bandits at the National Park Office, Oloka Village, in Iroyin local government area of the state. Governor Makinde assured that his administration would leave no stone unturned to ensure that such attacks are not repeated. In a statement, the governor sought the support of residents in the area to cooperate with security agencies in their intelligence gathering. Also, the special advisor to the Oyo State Governor on Security Matters, Fatai Owosheni, has sympathized with the families of the forest rangers killed in Tuesday night's bandit attack, describing the incident as a targeted attack. Speaking during a televised interview today, Owosheni said investigations are ongoing, assuring that the perpetrators will be brought to justice. Meanwhile, lawmakers representing Iwajowa State constituency in the Oyo State House of Assembly, Anthony Mushola, has reaffirmed the commitment of the legislative arm to supporting policies that strengthen the state security architecture and enhance interagency collaboration to confront criminal elements. In a statement to newsmen, the lawmaker urged the residents of Iwajowa to be extra watchful of suspicious moves and ensure that every strange face or movement must be reported immediately. Still in Oyo, the Oyo State government has approved an upward review of monthly gratuity payments from 1 billion naira to 3 billion naira, reaffirming its commitment to prioritizing the welfare of pensioners and addressing long-standing backlog obligations. The Commissioner for Establishment and Training, Professor Saliu Adelabu, disclosed this while speaking in his office, adding that a total of 4,612 retirees have benefited since the inception of Governor Seyi Makinde's administration. He lauded Governor Makinde for his vision, focus, and people-friendly governance, emphasizing that no civil servant is left unattended to. The Olubadan of Ibadan land, Oba Rashidi Ladoja, has intervened in the protracted Onido stool crisis, in which 3 individuals are reportedly laying claim to the traditional leadership of Ido town in Ido local government area of Oyo State. The Olubadan, who urged all parties involved in the disputes to maintain peace, announced that a panel to investigate the remote and immediate causes of the 19-year-old crisis would be inaugurated on Monday, January 12, at the Olubadan Palace, Okeremo, Ibadan. A statement issued by the Olubadan's media aide, Adiola Oloko, did not, however, disclose the names or composition of the panel members. You are still listening to News Spectrum on Armor 94.3 FM, still to come. Trump orders U.S. withdrawal from 66 international organizations. And federal government releases Super Eagles match bonuses. Stay with Almond 94.3 FM, Ibadan. And
Thank you for staying with us. It's still News Spectrum on Armor 94.3 FM. On the foreign scene, President Donald Trump has ordered the United States to withdraw from 66 international organizations. This, he said, marks one of the most sweeping rollbacks of U.S. participation in multilateral institutions in modern history, as the administration moves aggressively to realign foreign engagement with what it calls core American interests. The move follows extensive review initiated earlier in the year, examining all international intergovernmental organizations, conventions, and treaties that the United States is a member of or party to, or that the United States funds or supports. To listen to more stories from around the world, Olasukomi Oloyede is standing by. Good evening, this is the Foreign News. My name is Olasukomi Oloyede. The United States says it has seized 2 tankers linked to Venezuelan oil exports in back-to-back operations in the North Atlantic and the Caribbean. U.S. forces boarded the Russian-flagged Marinera after a pursuit lasting almost 2 weeks as it traveled between Iceland and Scotland. A second tanker, the MT Sofia, was accused by the U.S. of conducting illicit activities and boarded in the Caribbean. The moves come as the U.S. seeks to choke off most exports of Venezuelan crude oil, and just days after its special forces seized Venezuelan President Nicolas Maduro in a raid on his residence in Caracas. Moscow has denounced the seizure of the tanker sailing under its flag and demanded that the U.S. treats Russians aboard properly and permits them to return to Russia quickly. Cambodia says it has extradited billionaire businessman Chen Ji to China. He is accused of masterminding a vast cryptocurrency scam in which trafficked workers were tricked to forced labor camps to defraud victims globally. Chen Ji was among 3 Chinese nationals arrested on the 6th of January after a joint investigation into transnational crime lasting several months, Cambodia said. The U.S. Treasury Department seized about $14 billion worth of Bitcoin it alleged belonged to him. The UK also sanctioned its global business empire, Prince Group, and U.S. prosecutors said it was one of the biggest financial takedowns in history and the largest ever seizure of Bitcoin. Finally, a U.S. immigration agent fatally shot a 37-year-old woman identified as Renee Nicole Good yesterday in the city of Minneapolis. But the details of what led up to the incident have left a wide gap between federal and local government officials. Trump administration officials claim the woman was a violent rioter, attempting to run over Immigration and Customs Enforcement ICE agents when one agent fired defensive shots into her vehicle. But city and state leaders and Democrats nationally have disputed that account. The shooting comes amid a major immigration crackdown in Minneapolis by the Trump administration, and U.S. Homeland Security Secretary Kristi Noem said the deceased woman's actions constituted domestic terrorism and that ICE's operations in the city will continue. Minneapolis Mayor Jacob Frey, Minnesota State Governor Tim Walz, and the Minneapolis City Council, however, have pushed back at the narrative, saying the victim was not violent and also pushing for ICE to leave the state. That's all on the Foreign News. My name is Olasukomi Oloyede. Thank you, Sukomi. In the thrilling world of sports, the chairman of the National Sports Commission, NSC, Shehu Diko, has attributed the delay in the payment of bonuses to the Super Eagles at the 2025 Africa Cup of Nations to bureaucratic bottlenecks. Diko spoke today after reports emerged that players of the Nigerian team threatened to boycott the AFCON quarter-final clash against Algeria over unpaid bonuses. According to the NSC chairman, the funds have already been approved and released, but are still undergoing due process. Let's join Amon Sports correspondent Nelson Ukachuku for more updates from the world of sports. A beautiful evening to you. Now to the details on the sport desk this evening. Let's start with the updates coming from the Nigerian government with the Super Eagles of Nigeria, where the Nigerian government has announced the release of match bonuses to the Super Eagles
players in the ongoing Africa Cup of Nations AFCON holding in Morocco. And this was stated by the Minister of State for Finance, Doris Nkiru-Kanite, who disclosed this while giving an update on the match bonuses for players. Posting on her X handle today, she wrote, "I am pleased to provide an update on the administrative progress regarding the match bonuses for a national team at the African Cup of Nations 2025." End of quote. The federal government and the Central Bank of Nigeria (CBN) have successfully streamlined the foreign exchange process to ensure the players are rewarded without further delay. She disclosed that going forward, the process will be fully streamlined to ensure faster, more predictable disbursement aligned with international best practice. The Confederation of African Football (CAF) has appointed Somali referee Omar Hattan to take charge of Saturday's Africa Cup of Nations quarter-final clash between Nigeria and Algeria at the Stade de Marrakech. Hattan is widely regarded as one of the most respected referees on the continent and is among the African referees selected for the 2026 FIFA World Cup. The experienced official previously officiated the Algeria versus Mauritania group clash at the 2023 AFCON. The Super Eagles booked their place in the last 8 with an emphatic 4-0 victory, which you would recall, over Mozambique on Monday, with Victor Osimhen scoring twice, while Ademola Lookman provided 3 assists. Algeria, meanwhile, defeated the Democratic Republic of Congo 1-0 in extra time, courtesy of a dramatic 118th minute strike from substitute Adli Bolbina. Saturday's encounter will be a repeat of the 2019 AFCON semi-final between both teams, which Algeria won 2-1 courtesy of a late free kick from Riyad Mahrez. The Desert Foxes went on to lift the trophy, claiming their second continental title. Since that triumph, Algeria failed to progress beyond the group stage in subsequent editions, while Nigeria reached the final of the last tournament in Côte d'Ivoire in 2023. The Super Eagles have no doubt been in imperious form at the 2026 AFCON, winning all 4 matches and scoring 12 goals. Head coach Eric Chell has urged his players to avoid distractions and maintain focus as they chase Nigeria's first AFCON title since 2013. The match will kick off at 5 p.m. Nigerian time on Saturday. And finally, still with the Confederation of African Football (CAF), they've announced the date for the draw ceremony of the 2026 Women's African Cup of Nations (WAFCON). Morocco's capital, Rabat, will host the draw on Thursday, the 15th of January 2026. 16 teams will participate in the competition for the first time. Host Morocco and defending champions Nigeria are among the teams that will participate in the tournament. The other qualified teams are Algeria, Burkina Faso, Cameroon, Cape Verde, Côte d'Ivoire, Egypt, Ghana, Kenya, Malawi, Mali, Senegal, South Africa, Tanzania, and Zambia. That's it on the Sport Desk. Thank you, Nelson. Before we end news, Spectrum on Almond 94.3 FM Ibadan. Here is a recap of the top stories. In the news, we told you that the Rivers State House of Assembly has begun impeachment proceedings against Governors Siminalayi Fubara and his deputy Ngozi Odu. We also told you that the Oyo State Governor Seyi Makinde has called for calm following an attack by bandits at the National Park Office, Oloka Village, in Lekunrere local government area of the state. And on the foreign scene, we brought to you that President Donald Trump has ordered the United States to withdraw from 66 international organizations. And in sports, the chairman of the National Sports Commission, NSC, Shehu Diko, has attributed the delay in the payment of bonuses to the Super Eagles at the 2025 Africa Cup of Nations to bureaucratic bottleneck. That's News Spectrum on Almond 94.3 FM Ibadan, as packaged by Mosimilade Oluwa Shoremekun. Please stand by for the Yoruba translation. My name is Oluwa Tobiloba Oni. Thank you for tuning in. Good evening. That was News Spectrum on Almond 94.3 FM. For news coverage, call 0806 026
8000 or 0803 544 3393. Almond FM ló ń dára kálé kákó ìlú Ìbàdàn ló fi kalẹ̀ sí tá a gbé ń fan bí elékoto Almond àbàtàbútú tó ṣòro fìjà ètò lọ Almond 94.3 FM ìlú Ìbàdàn lálẹ́ tí ń bọ̀ sí. ètò kan tá à ń pè ní amúlùdùn ti balẹ̀ bàgẹ́ bí ẹ̀ràn dẹ̀dẹ̀. kí ni mo kọ sókè yìí o. lórí amúlùdùn wa lọ́sẹ̀ yìí àlejò ńlá dé. ẹ̀yin olólùfẹ́ mi nílé ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀yin àbúrò mi ẹ̀yin tatújọ jẹ́ dédé èmi ọmọ yín náà ni o èmi ni Mariam Kúdíowó Ibrahim Bakare èmi náà ni mò ń kí yín o tí gbogbo yín mọ̀ ní Àpọ́nbẹ́pọ̀ rẹ. gbajúmọ̀ òṣèré orí ìtàgé ni Àpọ́nbẹ́pọ̀ rẹ ṣé orúkọ lélẹ́yìí ni tàbí ìnagijẹ àpèjẹ lélẹ́yìí ni tàbí oríkì arábìnrin arẹwà yìí lágbà lálejò lórí ètò yín amúlùdùn lọ́sẹ̀ yìí ẹ̀yin olólùfẹ́ ètò amúlùdùn ẹ máa bọ̀ kájọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu òrékelẹ́wà yìí Àpọ́nbẹ́pọ̀ rẹ àrímá lè lọ àwòpadà sẹ́yìn. actually bàbá mi báyìí tó máa ti pè ní bàbá Kúdí báyìí wọ́n á tó pè ní bàbá Èyìnbó nítorí bàbá mi dúdú gan dúdú bí kóró ṣí ni but wọ́n ṣe wá bí mi àwọn sẹ́ẹ̀tì kan nínú wa àwọn kan dúdú àwa kan pupa nílé wa. ẹ pàdé olólùfẹ́ yín Dr. Titus Ale àtìmí àtẹ̀yìn ní déédéé agogo 2:00 ní Friday ọjọ́ Ẹtì ní ìkànnì yín Almond 94.3 FM. a ó sì gbádùn ara wa. ẹ kú ojú lọ́nà. èmi alájà Sárátù Àdùkẹ́ kò ní bàjẹ́ ìyálọ́jà general of Ọ̀yọ́ state. mo ní Almond 94.3 ní kẹ́ ẹ máa gbọ́ ní gbogbo ìgbà. mo ti lù ló ń tẹ o láti òní lọ ẹ máa gbọ́ rédíò yín ní rédíò gbogbo ọlọ́jà lọ́yọ́ state ẹ máa gbọ́. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láti ìkànnì Almond 94.3 FM Ìbàdàn. ẹ kú ìrọ̀lẹ́ o ẹ sì kú iṣẹ́ látàárọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì Almond 94.3 FM Ìbàdàn ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti yọ gómìnà Fubara àti igbákejì rẹ̀ nípò. ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìkọlù ìṣekúpani tó wáyé ní ìlú ọlọ́kọ́ níjọba ìbílẹ̀ oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. àjọ kan ti pè fún gbígbé ìgbésẹ̀ tó tọ́ láti dènà ìṣẹ́ ohun òṣì nílẹ̀ wa Nàìjíríà. ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́ Abíọ́dún Akíntọ́lá lóníròyìn yín. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí yíyọ gómìnà Siminalayi Fubara ti ìpínlẹ̀ Rivers àti igbákejì rẹ̀ Ngozi Odu. níbi ìjókòólé tó wáyé lónìí ni adarí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers Martins Amawule níbi ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tó wáyé lórí móhùnmáwòrán níbi tí olórí ilé ìgbìmọ̀ asòfin olórí àwọn ọmọlé tó pọ̀ jùlọ Major Jack ti ka lẹ́tà àìṣedéédé gómìnà Fubara sí etígbọ̀ àwọn asòfin mẹ́rìndínlọ́gbọ̀n tí wọ́n jẹ́ ọmọlẹ́gbọ̀n asòfin ní ìpínlẹ̀ Rivers ni wọ́n wòye wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ gómìnà Fubara náà ló tako ìwé òfin o. Àmáwulẹ̀ sọ wípé ìwé ìgbésẹ̀ ìyọninípò ọ̀hún ni wọn yóò fún gómìnà Fubara lọ́sẹ̀ tó ń bọ̀. ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ké gbàjarè lórí ohun tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìṣekúpani ní olúùlú lẹwa Àbújá lẹ́yìn ikú onímọ̀ nípa ètò ìlera kan àti agbẹjọ́rò kan. wọ́n ní àwọn obìnrin méjì ọ̀hún níròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn afurasí tí wọ́n díbọ́n bíi ọlọ́kọ̀ ṣekúpa ní bí ọjọ́ díẹ̀ sẹ́yìn ní àwọn agbègbè kan nílùú Àbújá. nínú àtẹ̀jáde kan látọwọ́ ààrẹ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí Mazi Afam Osigwe ó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní ìlú Àbújá tó sì ń pè fún wípé kí ètò ààbò lè dáindáin ní ìlú Àbújá àti àwọn ìpínlẹ̀ míì
nílẹ̀ yìí ẹgbẹ́ ọ̀hún wá ké sí alákòóso fọ́rọ̀ olúlulẹ̀wà Àbújá Nyesom Wike láti tètè bá wọn dá sí ọ̀rọ̀ yìí kó sì ran àwọn lọ́wọ́. iléeṣẹ́ kan tó tawé tagbò káàkiri àgbáyé tí wọ́n ń pè ní PwC ti sọ wípé ó kéré tán àwọn ọmọ ilẹ̀ yìí tó tó mílíọ̀nù 141 ni wọn yóò wà nínú ìṣẹ́hun òṣì níbi ọdún méjì sí àsìkò yìí. ọ̀rọ̀ yìí ń lòdì ohun tí àwọn ènìyàn ìlú ń wòye wípé ìgbésẹ̀ wo ni ìjọba tàbí aráàlú lè gbé láti dènà rẹ̀. nínú ìròyìn yìí ikọ̀ ìròyìn iléeṣẹ́ wa Almond FM Mọ́sẹ̀míládé Olúwa Sórẹ̀mẹ́kún bojú wo ọ̀rọ̀ yìí àti ìgbésẹ̀ láti dènà rẹ̀. àbọ̀ ìròyìn ọ̀hún rèé látẹnu Ọbaṣọlá Ọlánrewájú. gẹ́gẹ́ bí ìjábọ̀ kan tó léde láìpẹ́ yìí láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ onímọ̀ nípa ti ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè ti Gẹ̀ẹ́sì PricewaterhouseCoopers wọ́n wòye rẹ̀ wípé ìṣẹ́ lórílẹ̀‐èdè ti Nàìjíríà ni yóò tún burú jáì sí níbi ọdún méjì sísìnyí pẹ̀lú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń lọ bí ìdá 62 nínú ọgọ́rùn-ún tí ṣe mílíọ̀nù 141 ní ìrètí wà wípé wọn yóò tún bọ́ sínú ìṣẹ́ ohun òṣìṣẹ́ lọ́dún 2026. ìwòye ohun àsọtẹ́lẹ̀ yìí òun ló wáyé lásìkò ìgbà tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí dúró lórí ẹsẹ̀ wọn wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí òun ló ti ń gòkè àgbà pẹ̀lú bí ìkọminú ṣe ń wà lóríṣiríṣi lórí ipa tí àtúnṣe ètò ọrọ̀ ajé ní lórí ilé kọ̀ọ̀kan. ẹ̀wẹ̀ ìjábọ̀ ọ̀hún òun ló ti wà ní onírúurú ìkọminú jáde. ẹ̀wẹ̀ ìjábọ̀ ọ̀hún òun ló ti wá mú onírúurú ìkọminú jáde lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn onímọ̀ nípa ti ètò ìlànà. àwọn ayànnàná wọn jẹ́ kó di mímọ̀ wípé iye òǹkàlẹ́ yìí tí wọ́n fi léde náà ló yẹ kó jẹ́ àmì ìkìlọ̀ ju kí ó jẹ́ àbájáde nítòótọ́. nígbà tí ọ̀mọ̀wé Bímpé Adéròmú Ọ̀jìmì nínú ìlànà àti ìdàgbàsókè ó mọ̀ bá akọ̀ròyìn ti Almond FM sọ̀rọ̀ ó ṣe àlàyé rẹ̀ wípé àsọtẹ́lẹ̀ náà ni kò túmọ̀ sí wípé iye tí wọ́n fi léde òun náà ni yóò wá sí ìmúṣẹ tàbí ó pa àṣeyọrí rẹ̀ lórílẹ̀‐èdè ti Nàìjíríà. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ onímọ̀ náà ohun tó ṣe pàtàkì ó ní ìgbésẹ̀ ìlànà láti ọ̀dọ̀ ìjọba láti lè dènà mímú àwọn ọmọ ilẹ̀ yìí bọ́ sínú ìṣẹ́ òun òṣì. àfojúsùn àjọ yẹn a lè pé kò ṣòótọ́ ó lè jẹ́ òótọ́ mi sì fẹ́ gbà yí pé òótọ́ ni ṣùgbọ́n ní í ṣe pẹ̀lú ìgbéléwọ̀n tí wọ́n ń lò kí ni àwọn ìgbéléwọ̀n wọn ṣé bá a ṣe ń ṣènáwó àwa ó wà ń bẹ̀ sí ni ṣé bí ilé kọ̀ọ̀kan ṣe ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ ni irú oúnjẹ wo gan-an ni wọ́n fi ṣe ìgbéléwọ̀n yẹn ká fi lè sọ wípé tó ẹni tí ó bá jẹ́rú eléyìí òṣì ń ta tàbí ní ìsìn sí bí ọdún méjì sí o àwọn nǹkan báyìí yóò nira wọ́n gbọ́dọ̀ ní àwọn ìgbéléwọ̀n wọn èyí tó lè ní í ṣe pẹ̀lú kí ni àwọn ìṣòdiwọ̀n ọrọ̀ ajé káàkiri àgbáyé a sì wá wò wípé ṣerú ẹ̀ bá Nàìjíríà láàmú torí tí ó bá bá wa láàmú níbi tí wọ́n bá ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ kéèyàn máa lo nǹkan tí wọ́n fi ń gba òtútù òsínbì a lè sọ pé yóò bá wa lára mu ṣùgbọ́n àwọn nǹkan báwọn èèyàn máa mú ìfura dání tó sì lè ran àwùjọ lọ́wọ́ àwọn lè máa wo wípé tó bí ìjọba àpapọ̀ ṣe ń ṣe gbogbo àyàn tí wọ́n ń pariwo wípé tó àwọn tí ń mójútó ètò ọrọ̀ ajé o iye tá à ń ṣẹ́ owó sí tilẹ̀ òkèèrè ó ti ń ṣe déédéé o nǹkan ọ̀rọ̀ ń gbẹdẹmukẹ́ o àwọn lè máa wò wípé ohun tí ń wọlé fún ọmọ Nàìjíríà tí ó wà nínú òdiwọ̀n tí wọ́n wíhun kò ní lè kápá ọ̀nà tí ìjọba dojúkọ yìí o débi tí wọn ò fi ní tòṣì ó lè jẹ́ pé báwọn ṣe wò ó nìyẹn ìjọba ló wá yẹ kó worú ìpèníjà yẹn kí wọ́n wò wípé ọ̀nà wo ni òfin ní ṣe torí a lè máa ṣe ìdojúkọ òṣì kí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tí wọ́n wà ń sọ òun wọ́n wá tòṣì tí rẹ̀ bá ṣẹlẹ̀ láàrin ọdún méjì ìdààmú ńlá ni ìjọba ni ó wá wo wípé bó la ṣe ṣe tí ìṣẹ́ àti òṣì tí òfin ní mú àwọn èèyàn wa bó ni ipa wọn ó ṣe ká àti jẹ àtàtì mú torí tí ebi bá kú ònú ìṣẹ́bùṣe tí yẹn bá ti kọ́kọ́ yọ kúrò ipa tí ìjọba ọmọ wò nìyẹn ipa míì táwa àwùjọ Nàìjíríà náà mọ wò ní wípé
ǹjẹ́ à ń bá ọ̀kánjú ara wa wí? ṣé ohun tí ń wù wá jẹ ṣé ohun tá a ní ni? tí ò bá rí bẹ́ẹ̀ kò sí orílẹ̀-èdè tí ò ní wọnú sí àtòṣì náà tó bá jẹ́ pé nǹkan ní ń wù wọ́n jù. nínú ilé kọ̀ọ̀kan ó wá gbà wọ́n níyànjú láti lè wá ọ̀nà pípèsè ohun tí ẹnu ò máa jẹ fúnra lára wọn gẹ́gẹ́ bí ìlànà láti kojú ìsúnsókè owó oúnjẹ àti ètò ọrọ̀ ajé tí kò rẹ́sẹ̀ wálẹ̀ dáadáa. ìjọba àpapọ̀ yóò ní láti tẹ̀síwájú wípé àwọn èròǹgbà àtàwọn òwòye yìí ó wá sí ìmúṣẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan pẹ̀lú ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan. ara àwọn ohun tí ó sì tọ̀nà fún ìjọba láti ṣe ni láti ṣe àgbéǹde bí ìjọba ìbílẹ̀ náà bí wọ́n ó ṣe mú yányán torí àwọn ni ìṣe wọn lè tètè kan aráàlú. irú eléyìí ò ní jẹ́ kí iṣẹ́ àtòṣì kó tètè kọlu àwọn èèyàn. fáwọn èèyàn náà mo ti sọ díẹ̀ nípa rẹ̀ wípé ohun èèyàn bá ní nílé ló yẹ ó kọ́kọ́ wù jẹ torí tó bá jẹ́ pé oúnjẹ ilẹ̀ òkèèrè aṣọ ilẹ̀ òkèèrè nǹkan òkèèrè nìkan ní ń wù wá owó òkèèrè láàmú wá o ń sì kọ́lé mi bíi Tadébísí èṣù àìníkọ́ kankan nù iṣẹ́ àti òṣì yóò mú wá ń ta ní láti máa wò gẹ́gẹ́ bí ilé kọ̀ọ̀kan ni wípé ká tún èrò wa pa ká bá ọ̀kánjú àwa wí wàyí o káwo kí làwa náà lè mọ pèsè bàbá ṣẹ̀fọ́ nìkan mo lè pèsè lẹ́kùnlé mi owó ẹ̀fọ́ tí mo wá ti yọ kúrò ìyẹn ni ò ní jẹ́ ká tètè wọnú òṣì o ìyẹn ni ó sì jẹ́ ká sá fún tá a bá pèlú ara wa kalẹ̀ tá à ń retí àǹjọ̀nú ìjọba tí ó wá ṣe é tó ń bọ̀ lọ́hùn ó lè mọ̀ ìyá lógún ọdún o. àwọn ayànnàná sọ wípé àsọtẹ́lẹ̀ náà ló yẹ kó jẹ́ ìtanijí dípò ìdájọ́. wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìlànà tó bára ìlú ṣọ̀rẹ́ tó sì bọ́ sákòókò lè ṣe ìdápadà àsọtẹ́lẹ̀ náà ní ti ìṣẹ́ òun òṣì. ní pípọ̀ sí i wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìpinnu tí ìjọba bá ṣe láwọn oṣù bíi mélòó kan sísìnyìí ó ní yóò jẹ́ ọ̀kan gbòógì láti lè fi mọ̀ bóyá àwọn ọmọ ilẹ̀ yìí yóò súnmọ́ ìṣẹ́ òun òṣì tàbí wọn yóò bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbádùn ìrànwọ́ ètò ọrọ̀ ajé léyìí tí ó ní ìtumọ̀. Ọbaṣọlá Ọlárẹ̀wájú ló ń jábọ̀. gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ ṣèyí mákindé ti rọ àwọn ènìyàn ìpínlẹ̀ ọ̀yọ́ láti fọkàn balẹ̀ lẹ́yìn ìkọlù ìṣekúpani tó wáyé ní agbègbè ọlọ́kọ́ níjọba ìbílẹ̀ oríire ní ìpínlẹ̀ ọ̀yọ́. gómìnà mákindé sọ wípé ìṣèjọba tó wà lóde yìí kò ní tẹ̀tì láti mú kí ètò ààbò àti dúkìá ẹ̀mí àti àwọn èèyàn kí ó wà lọ́kùnkúndùn. nínú àtẹ̀jáde kan ni gómìnà mákindé ti sọ wípé kí àwọn ènìyàn ìlú ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò. nínú ọ̀rọ̀ rẹ̀ olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò Fatai Owóṣeni ó kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí àwọn tọ́rọ̀ ọ̀hún kàn. ọ̀gbẹ́ni Owóṣeni sọ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ lójúnà àti lè mọ àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ ìkọlù ìṣekúpani náà. ìjọba ìpínlẹ̀ ọ̀yọ́ ti buwọ́ lu àtúngbéyẹ̀wò sísan owó ìfẹ̀yìntì láti bílíọ̀nù kan sí bílíọ̀nù 3 náírà lójúnà àti mú kí ayé ó túbọ̀ rọrùn fáwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ ọ̀yọ́. alábòjútó fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ ọ̀jọ̀gbọ́n Saliu Adelabu ló sọ̀rọ̀ yìí lọ́fíìsì rẹ̀. ó fi kún wípé àwọn òṣìṣẹ́ tó tó 4,000 ẹgbẹ̀ta àti 12 ni wọ́n ti jàǹfààní ètò owó ọ̀hún látìgbà tí gómìnà Ṣèyí Mákindé ti dé orí ipò gẹ́gẹ́ bí gómìnà. ó wá gbóríyìn fún gómìnà Ṣèyí Mákindé fún àfojúsùn rẹ̀ lórí ìgbáyégbádùn àwọn ènìyàn ìpínlẹ̀ ọ̀yọ́ pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì. olùbàdàn tilẹ̀ ìbàdàn ọba Rashidi Ládọjà ló ti dá sí èdè àìyedè tó ń wáyé lórí ipò ọba onídò tìlú ìdó níbi tí ènìyàn 3 ti ń jáde gẹ́gẹ́ bí onídò. olùbàdàn wá rọ àwọn tọ́rọ̀ kàn láti fi sùúrù kún pẹ̀lú àfikún wípé àwọn ìgbìmọ̀ kan yóò wà láti wádìí ohun tó fa wuyewuye ọ̀hún tó ti ń wáyé láti ọdún 19 bẹ̀rẹ̀ láti ọjọ́ ajé Monday ọjọ́ 12 oṣù kínní ọdún yìí ní ààfin olùbàdàn tó wà ní òkè àrẹ̀mọ nílùú ìbàdàn.
àtẹ̀jáde kan látọwọ́ olùbádámọ̀ràn pàtàkì sí Olúbàdàn Adéọlá Ọlọ́kọ̀ ni wọ́n ní wọn ò fi orúkọ àwọn ìgbìmọ̀ náà léde. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ńlẹ̀ ń gbọ́ lórí ìkànnì Almond 94.3 FM Ìbàdàn ìròyìn sì ń tẹ̀ síwájú. ìròyìn ilẹ̀ òkèèrè ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti pàṣẹ wípé kí ilẹ̀ Amẹ́ríkà ó yọwọ́ kúrò ní àjọ àgbáyé mẹ́rìndínláàádọ́rin ó jẹ́ ọ̀kan gbòógì tí ilẹ̀ Amẹ́ríkà yóò yọwọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn àjọ tó ṣe kókó. lábala ìròyìn eré ìdárayá alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá Shehu Dikko ti sọ wípé ìdádúró tó wáyé nípa sísan àwọn àjẹmọ́nú àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles ilẹ̀ wa Nàìjíríà náà ló wáyé látàrí àwọn ìgbésẹ̀ tó yẹ kí owó tó lè jáde. Fẹ́kùnrẹ́rẹ́ ìròyìn eré ìdárayá ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Ọlámídé Oyèlékè. ó yá ẹ jẹ́ kí a máa láǹfààní àti máa bẹ̀rẹ̀ nírọ̀lẹ́ tòní láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. tá bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ààrẹ wọn ti jẹ́ kó di mọ̀ wípé nípa ọ̀rọ̀ tó wáyé ìyẹn gangan lánàá níbi tí àwọn agbábọ́ọ̀lù ikọ̀ ti Super Eagles tí wọ́n ti yarí kanlẹ̀ ní orílẹ̀-èdè ti Morocco wípé owó tí àjọ ti NFF tí wọ́n jí àwọn gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú àwọn fẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin táwọn ti gbá sẹ́yìn tí wọ́n bá ti lè san fáwọn ajásí wípé àwọn ò ní ṣe ìgbáradì ṣáájú fẹsẹ̀wọnsẹ̀ ilé tí yóò wáyé ní ọ̀túnla òde yìí nípele ti quarter final nínú ìdíje ti African Cup of Nations ilé tó ń wáyé lásìkò tá a wáyé ìyẹn ní Morocco. iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ́ kó dímọ̀ wípé níṣe làwọn ti taari owó tó jẹ́ àjẹmọ́nú ìyẹn àwọn ọmọ yìí àwọn ti taari rẹ̀ bóde ìyẹn sí ọ̀dọ̀ ti àjọ ti NFF tó ti jà sí wípé báńkì àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà àwọn ti jẹ́ kó dímọ̀ fún wọn pé kí wọ́n sanwó àwọn ọmọ ẹlẹ́yìí òsọ́kà tàbá ń sọ̀rọ̀ nípa Central Bank of Nigeria ìyẹn CBN gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ mínísítà ìyẹn fún ètò ìṣúná orílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ́ kó dímọ̀ wípé níṣẹ́ làwọn ti jẹ́ kó dímọ̀ pé àwọn ọmọ yìí ṣẹ̀mọ̀ pé owó orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà kọ́ ni owó tí wọ́n fún àwọn ọmọ yìí bí ṣe pé owó dọ́là lè òkèrè òun náà lówó tí wọ́n fi sanwó fún wọn tọ́lẹ̀ jẹ́ kó dímọ̀ wípé owó yìí láwọn ní pé kán ṣe pàṣípààrọ̀ rẹ̀ síra wọn kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní san ìyẹn sí àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ báńkì ẹnì kọ̀ọ̀kan wọn ilé tí wọ́n lásìkò tá a wà yìí táwọn dẹ̀ mọ̀ pé yóò di ṣíṣe lẹ́nu ìgbà táwọn ti pàṣẹ lásìkò tá a wà yìí tájọ ti NFF táwọn náà dẹ̀ ti ra wẹ́bẹ̀ sáwọn ọmọ yìí lókè báńkì àpapọ̀ lẹ́wà Nàìjíríà ni ó bẹ̀rẹ̀ sí ní fáwọn ọmọ ìlówó èèyàn láti òní ọjọ́ Thursday lọ láti bí ẹ̀já gbéra pákà máa bọ̀ wá sínú ìdíje ilé tí ó wáyé lọ́tùnla òde yìí láàrin Nàìjíríà àtàwọn àti Algeria lórílẹ̀-èdè ti Marrakesh lórílẹ̀-èdè ti Morocco èyàn nípìnlẹ̀ ti quarter final àjọ ti CAF ti jẹ́ kó dímọ̀ pé adarí ayò ilé tí ń sọ ọmọ orílẹ̀-èdè ti Somalia òun náà ni yóò máa darí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tàbá ń sọ nípa Oman Aton náà ni pé òun gangan náà ni yóò máa darí ìfẹsẹ̀wọnsẹ̀ èyàn láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà tàjíríà tó rí wípé adarí ayò yìí òdùn ni kì í sẹ́ẹ̀mù olóko jákèjádò tilẹ̀ àgbáńlá ayé bàbá wo adarí ayò yìí wọn ló ti darí ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́pọ̀ yanturu inú ìdíje ti African Cup of Nations pàápàá jùlọ ilé tó wáyé ní Côte d'Ivoire òun náà ló darí ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Algeria àti Mauritania ìyẹn ní sọ̀rí nígbà tí wọ́n gbádíje ọ̀hún lọ́dún 2023 bákan náà adarí ayò yìí ó ti darí ọ̀pọ̀lọpọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ òun náà ni ó tún máa darí ìfẹsẹ̀wọnsẹ̀ tọdún láòdé yìí ìyẹn láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú Algeria ilé tí ó máa wáyé ní dédé aago 5 rọ̀lẹ́ yóò máa bọ́ sí ìyẹn lórílẹ̀-èdè wa Nàìjíríà ní báyìí ẹ jẹ́ ká máa fẹ́lẹ́ káàdì rẹ̀ lẹ́lọ́rọ̀lẹ́ tòní àjọ tó ń rí sẹ́lẹ̀ bọ́ọ̀lù jákèjádò ilẹ̀ adúláwọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa àjọ ti CAF ti jẹ́ kó dímọ̀ wípé èyí kò tó ìdíje ti Women African Cup of Nations tàwọn obìnrin eléyìí tó máa wáyé ní ọdún tá a wà yìí wọn lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí ọjọ́ 15 oṣù kínní òun náà làwọn máa ṣe èyí kò tó èèyàn lórílẹ̀-èdè ti Morocco gẹ́gẹ́ bá àjọ ti CAF ti jẹ́ kó dímọ̀ wípé ìlú ti Rabat ti ń ṣolúlu orílẹ̀-èdè ti Morocco ni ó ti máa wáyé èèyàn ní ọ̀sẹ̀ tí ń bọ̀ ọjọ́ Thursday tí ń bọ̀ yìí ọjọ́ 15 oṣù kínní òun náà ni yóò láǹfààní àti wáyé tó sì jà sí wípé orílẹ̀-èdè mẹ́rìndínlógún 16 countries àwọn náà ni wọ́n láǹfààní àti kópa ń bẹ̀ torí pé kò ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ilé tí wọ́n máa ń gbá táwọn obìnrin orílẹ̀-èdè méjìlá òun náà fi máa ń gbà àmọ́ fúngbà àkọ́kọ́ wọn lórílẹ̀-èdè mẹ́rìndínlógún 16 countries àwọn ni wọ́n gbà nínú ti ilé tí wọ́n fẹ́ gbá lọ́dún tá a wà yìí tó sì jà sí pé orílẹ̀-èdè tí ó gbàlejò Morocco àtàwọn àti ẹtí fi ń bẹ lọ́wọ́ rẹ̀ táwọn pẹ̀lú defending champion ti ṣe orílẹ̀-èdè wa Nàìjíríà orílẹ̀-èdè ti Algeria Burkina Faso Cameroon Cape Verde Côte d'Ivoire Egypt Ghana Kenya Malawi Mali Senegal
South Africa, Tanzania àti Zambia àwọn náà lórílẹ̀‐èdè jẹ́ gbogbo wọn ń láǹfààní àjọkópa ńbẹ̀ inú oṣù kẹta ọdún tá a wà yìí ọjọ́ 17 March 17 òní òmò bẹ̀rẹ̀ tí ó sì máa wá sópin lọ́jọ́ kẹta oṣù kẹrin ọdún tá a wà yìí ìyẹn lórílẹ̀‐èdè ti Morocco àníri jù báyìí lọ ní ọ̀lẹ́ tòun lábala ìròyìn eré ìdárayá wa inú ròyìn lẹ́kùnrẹ́rẹ́ nìkan ní ti Almond FM báyìí ìròyìn tẹ̀ sọ̀wọ́ wájú. kí n tó parí ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti ìrọ̀lẹ́ òní àwọn kókó inú rẹ̀ rèé lẹ́ẹ̀kan sí i. ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti yọ gómìnà Fubara àti igbákejì rẹ̀ nípò. ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìkọlù ìṣekúpani tó wáyé ní ìlú Ọlọ́kọ́ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. àjọ kan ti pè fún gbígbé ìgbésẹ̀ tó tọ́ láti dènà ìṣẹ́ ohun òṣì nílẹ̀ Nàìjíríà. ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti ìrọ̀lẹ́ òní kò ní jù báyìí lọ. Mùsùlùmí Olúwa Sórẹ̀mẹ́kún lolóòtú ìròyìn náà. Abíọ́dún Akíntọ́lá ló mú wá sétí ìgbọ́yín. ẹ ṣeun gan ni tẹ́ ń gbọ́ wá. gbogbo Ìbàdàn kí ni so ọmọ Ìbàdàn kí ni so Almond